gbàgbó kíákíá kó gbé tí ó gbé kíákíá ni. ẹ ló Gàníyà bó lọ́dọ̀ rẹ bó lọ́hùn kí ló wí ọlọ́run ọ̀kájọ́lẹ̀ kọ̀ọ̀kájọ́lẹ̀ fún mi ọlọ́run ti kájọ́lẹ̀ ẹ dákun fún ta ni o ta ló kájọ mi fún tí mo béèrè lọ́wọ́ rẹ nù ta ló kájọ mi fún Sẹ́bílì mọ̀dára Sẹ́bílì mo ẹsẹ̀ sìn mo mọ̀dára Gàníyà ń bọ̀ wo Sẹ́bílì lọ́ba gbàjọ́ ìrìn Sẹ́bílì kọ́ gbàjọ́ rí lẹ́nà mọ̀dára ọ̀dà ìpè ọ̀padà mọ̀dára Sẹ́bílì mọ̀mọ̀ fẹ́ pa mí bẹ́ẹ̀ mọ̀dára wọ́n bẹ̀ ní Sẹ́bílì tún ti gbàjọ́ mi ìmẹ̀rẹ̀ Sẹ́bílì lájọ mo dáràn ṣé kì í sọmọ ìjọ pa mi báyìí. Sẹ́bílì dákun ya Gàníyà náà wọ́n sọ́dọ̀ òun wọ́n lọ gbàjọ́ mi ọmọ àjọ mi ra bíyèsí báyìí fún mọ́dáràn o Sẹ́bílì mo wà náà ibo lọ wà rí mo lọ wà mọ̀ bọ̀ lé ọkọ mi mo fẹ́ kọ́ ọmọ play game nínú ilé mọ̀ bọ̀ lé báyìí ẹ mọ̀ bọ̀ Sẹ́bílì mọ̀ bọ̀ lé ọkọ mi mọ̀ bọ̀ mo ti fẹ́ ra géèmù fún ọ ti pẹ́ ọmọ ní mọ̀ bọ̀ lé mọ̀ bọ̀ ní ìsìn mo dẹ́rìn Sẹ́bílì mọ̀ tó fowó àjọra PS4 ẹ̀ mọ̀ gbà mí Sẹ́bílì kọ́ ní ọ̀pá mi báyìí mo dẹ́rìn.